gbogbo àwa ni gbogbo èmi ní lágbájá èmi ní sàmì ẹjọ kúrí kọkọrin kan gbogbo àlùbá àlùbá rè àìmọye èèyàn ni wọn sì lọgbà irú tọpọ wọn sùn tó sùn síwájú àti yóò ibi tó sùn sí ẹ ló padà sùn lọ sí wọn ò kúrú sí bẹẹ ni wọn lè ká sí ìgbà wa lọwọ bí pé wọn ò ló bá rí. lóríṣiríṣi lóbalóba yéé lóbalóba lóbalóba yéé ẹrọra o lóbalóba yéé lóbalóba lóbalóba ẹrọra o lóbalóba yéé lóbalóba lóbalóba ẹrọra o lóbalóba. gbogbo lọ́gbàlọ́gbà ìgbà ò sí fẹ́ ní nǹkan bọ́lábí àwọn kan ló lànà wọ́n ti lànà kan jẹ́ sẹ́ni fún yẹsẹ̀ àwọn kan lè fún ẹran sẹ́ni fún ọmọ àtúkọ̀ jẹ́ ẹlòmí ló lọ la ọmọ mọ̀rí àwọn wọn la yìí àwọn tó lò bá lánà sẹ́líhùn tó lò bá rí àwọn láàrí wọn kú rí tààrẹ́ ta fún wọn lọ́wọ́ sáré ẹ̀sìpẹ́ẹ̀sì wọn wọn lò bá gidi ìyẹn ní àná àwọn láàrí wọn táwọn ṣe bá wọn sẹ́líhùn níbi kiri àwọn là ń pọ́nlé àwọn tó lò bá lánà tó lò bá rí ni àmọ́ àwọn tó ló bọ̀ lánà kúrú tó sì gbà lọ wọn láyì wọn sì gbà lọ a ò rí wọn a ò tiẹ̀ gbórúkọ wọn bọ́. bóbí mọ bí òbí mọ. bóbí mọ bí òbí mọ. ẹ wá wẹ̀yìn màmá o bóbí mọ bí òbí mọ. èmi ni mo lọ àbúrò mi ó múrí mi tán dà àpèdè bí ẹni jẹ́ kọ́ àkọrin bí ẹni ta para kéwù fújì miúsíìkì tí gbogbo wa ni jẹ́ntu máa nínú gbogbo wọn múrí mi tán dá jẹ́ntu máa nínú gbogbo wọn ilẹ̀kẹ̀ mo fi ṣe é gbọ́dọ̀ já o múrí tán dá àtúpa mi ní é gbọ́dọ̀ kú o múrí àwa lórúkú orúkú tíndì tíndì olúkú gbígbà ọmọ ìjọlójọ orílọ́gbọ̀ ìlú lọ́gbọ̀. ó ní fújì sẹ́yìn gbogbo wa lórúkú tíndì tíndì orúkú bí gbà ọmọ ìjọlọ́gbọ̀ orílẹ̀-èdè ìlú lọ́gbọ̀. orúkú ta mi sọ bá rí wọn dá orúkú ta mi sọ bá rí wọn dá àgbàjẹ lọ́la tó ń jẹ sàlámì o bàbá fújì bó dọ̀rùn sọ̀rùn rẹ̀ bàbá fújì bó dọ̀rùn sọ̀rùn rẹ̀ orúkú tàbí sọ̀ ọ́ àyìndé
se nibi le ni ta vi po jesu isiku la wa ma nse isiku mama wa okolon ko na le fe ni togu bo ni togu muri ku ma se ni ti oni lo ku mama se ni ti oni lo gbogbo wa la je bi ku ku ma se ni ti oni lo he ma se ni ti oni lo gbogbo wa la je bi ku omo mo ya wo gori gori Baba Selimu Zanve Ibadan lawa leni iyan ni loli o le tuani omo mo amo final burial ceremony oni mo wa sere fun ti ma ba to dolo pe alaja seri ya bode salawu oloruko ani muri ko sawaye ma lo fun gbogbo wa sawaye emi o re ni to lo to lo to pada wa mo ko sawaye Sawaye malo malo fun gbogbo wa ta wa saye emi ora ni tolo tolo to pa ta wa mo ko sawaye malo malo fun gbogbo wa ta wa ye emi ora ni tolo tolo to pa ta wa mo Gbogbo wa sala o lo Muri o gbogbo wa sala o lo Asiko ti ya o lo ni Sani to le san
ibo wa la nlo oun ni ita ni kan lo sa o tun ma lo ri mo ko sa waye ma lo fun gogo atawaye emi ore ni tolo tolo to pada wa mo ibo wa la nlo ta o ni pada de mo ibi ta ni kan lo ta o tun pada ri mo ibe wu fe ni ti ko de be wa si fe ni ti ko de be so re ni to ku ti ku o shawara wa to ku awu wa ta o fi se ku iba ta ba ku tan ko sa wa ye ma lo fun gbogbo atawaye emi ore ni tolo tolo to pada wa mo mo wa la nlo ta o ni pada de mo orun sala nlo ta o ni pada wa mo eru fe bi ti ko de be wa si fe bi ti ko de be to ra ni to ku ti ku o se wa ra wa tu ku ta wu wa ta o fi se ku ni ba ta ba ku so ani o sa wa ye ma lo fun gbogbo atawaye emi ore ni to lo tolo to pada wa mo gbogbo asala o lo mori o olowo aye a lo olosi a lo omode n lo agbagba n lo gbogbo asala o lo asiko ti a o lo kò sẹ́ni tó lè sọ ọ́ ibo wa la ń lọ òun níbi tẹ́ni kan lọ ta ò tún padà rí mọ́ ìbẹ̀rù fẹ́ni tí kò débẹ̀ wá sí fẹ́ni tí kò débẹ̀ tí rẹ̀ ní ìṣẹ́gun ìlú. kò sáwáyé má lọ fún gbogbo àtàwáyé èmi ọ̀rẹ́ ní tó lọ tó lọ tó padà wá mọ́ ikú ti ń ṣe báyẹ̀ ti pẹ́ ikú ti ń ṣe báyẹ̀ ti ikú ti ń ṣe báyẹ̀ ti pẹ́ tipẹ́ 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 àbá ní kí ikú bá pọ̀jù a lè rí òun káàdé àbámi kíkú bá pọ̀ oṣù a lè rí òun káàdé kíkú ò bá pa wákàtí ṣùgbọ́n ò kíkú ò bá pa wákàtí láwo la ṣe fẹ́ káàjọ́ kíkú ò bá pọ̀ jọ ń gbọ́ kíkú ò bá pọ̀ jọ ń gbọ́ báwo la ṣe fẹ́ káọ̀sẹ̀ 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 ikú ò bá pọ̀sẹ̀ pọ̀nà ikú ò bá pọ̀sẹ̀ pọ̀ báwo la ṣe fẹ́ ka ojú ikú ò bá wà pọ̀ ojú báwo la ṣe fẹ́ kánú ayé fi ń la mi ayé fi ń lá ní ayé fi ń lá ní kú jẹ́ bí kú ṣe ń pa mí láyé bí kú ṣe ń pààyàn láyé ọlọ́run ò dákú lẹ́bí rí tọrọ jíṣẹ́ ọlọ́run ni ikú jíṣẹ́ ọlọ́run àṣàrà ìlú jíṣẹ́ ọlọ́run ṣẹ́bí òkú kọ́ kìkì ó bá wá sí ládùúrà lókù múrí sàrà lókù fẹ́ni tó kú òkú ó rẹ̀ yìí
fẹ́ ní bọ́ǹkì yóò ládùúrà lókun sẹ́yà lókun bẹ́ni tókun lókun ọ̀rẹ́ yìí fẹ́ ní bọ́ǹkì yóò. Anabi konso, iri amu, amu atakun, iri amu, amu atakun. Itu ayi, waso dakun, ladura lokuze, sara lokuze, nizoku, oku orayi, bani konkiyo. Ladura lokuze, sara Ojo para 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 tapa de tapa. Oh, kolo kolo yo, tarara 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 tarara. Oh, kolo kolo yo, tarara tarara tarara. Oh, di bola bata foba tapa bala bata lori. Oh, di bola bata foba tapa bala bata lori lori. Wala bata meri bo bata wala bata lori. Ala bata bala bata meri bo bata wala bata lori lori. Oh tolojo tolojo tolojo. Oh tolojo tolojo tolojo. Ojo jolo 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 jolo. Ojo jolo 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 jolo. Mojo joba mojo la mojo zo. Oh oh, yeah oh man, we are the champions.
Emi mori sada zaina Atu ti do ba jere Iye duro le no mala mi Ibade ti ara yi baba biga Iye ile mi o le sa ti ara Jibo ka to ma se gbogbo alabi o ko ma je kun gege bi se bi Ako fi to lowo ba ma fi si wa ju na baba sani mo ja ibe Chaji yo ba won lowo ba ni Afa na no me da lo lo ba Ya ka du o ba la Ya fi su o ba lu so Oro fu do o re ni lo lo O ba se re re kari aye aye pe lu oro ni Oro fu do o re ni lo lo ba Olorun ba na ni Seri ko pe meji rara Ere o sai ni mo fi le lo Bi mo se fi sa tan wa Si pa tu se lo laye Mo fi le lo Ati yi to ku mo ni ti ma tu se lere Mo fi le lo Sa tra mo ni Olorun ba Ọ̀rọ̀ mi lọ ọ̀rẹ́ lè yan lọ. Bọ́lá wọn bá ṣe wá tó ní tó. Orí tó dà, ó ṣe lápá tó. Ọlọ́run bá òkú burú. Ọmọ èèyàn ṣáàdì ìbàbẹ̀rù. Bàbá ṣe ní fún mo ṣe bá yan. Ayé ọmọ ayé ló ṣe bá wọn. Ayé bá sí bá dẹ́gbà. Mo ṣe ìgbà fọ́mọ ní ayé. Mo ṣe bá fágbà kúrí, mo ṣe bá fóònù ayé pátápátápátápátá. Mo ṣe bá fọ́kùnrin ọmọ aráyé. Èmi mo rí sádà lè ṣe bá gbogbo. Mo ti ṣe máa bà mí là ẹyẹ. Ẹyẹ tó fún lóde ẹyẹ Múlíò Ẹyẹ tó rí nílẹ̀ ẹyẹ tó fún lórọ̀ ọ̀dọ́jọ́ tó fún lọ́sàn kan rí Èmi mo rí tọ́dà lè ṣe bá gbogbo. Mo ti ṣe bọ́ lọ́rùn sátìrà mọ́. Mo ní mo ti ṣe bá ènìyàn búyọ́búyọ́ tó mọ̀yọ́mọ́. Tí omi tí bàbá ṣe ó ní dandan kó ní kókó. Àwọn àròmọ́lá tí òbí táwọn máa ma ṣe. Àmọ́ làwọn ọ̀rọ̀ ọ̀fẹ́ tẹ́ o. Mo lé mi mú rí tọ́ta ìyàn mi ò ní ní kókó. Àmọ̀lá tí mo máa ro kò ní ìran. Nítorí pé ìdí lẹ́yìn ọgbà mi lọ́mọ náà. Ṣé ọbẹ̀ yìí ẹsẹ̀ ṣó? Mo rí tọ́ Oh,
se bọlọrun o bi ti se bọlọrun sa tira ba o ti se ba eniyan boyan boyan to moyan bo ti o bi ti baba se ori dodan ko ni gogo awon aromola ti o bi lawon baba se awon lawon ro fete o le mi muri tonda iyan mi o je ni gogo amala ti mo ba ro ko ni ran ni tori pe igi re iyan pa mi lo bọlọrun ani boni lo ba kole to muri boni lo kole to boni lo kole to yo fa jaji lo po omo ara yin e bori mi o e ba fowo ji mi e fa la ji mi e fo ki ti ji mi e fo mu do ro mi ro ji mi ori gbogbo fa to ti mo ya si nu ani gbogbo fiction si mo ya si nu lọlọrun ti bá mi fọwọ́ jáde létòlétò ara ògbẹ́dùn mi ra bí ọ̀gẹ̀dẹ̀ ara ògbẹ́dùn mi ra bí ọ̀gẹ̀dẹ̀ ọmọ mágẹ́gùn pa 200 billion pounds yìí ná pa 999 billion pounds yìí mo mánéjì ẹni àmọ́ pé kò lè tó ta ló ní pointa òsì yìí fúri ta ló ní jet flight yìí ná ta ló ní access building alágbádá ta ní o máa ṣe bí ìbá ṣe mí fúri ṣe bá pò mọ́ra alápò mọ́ra ìmọ̀ lápò lápò mọ́ra làǹpẹ́ tèmi dìrò ọyẹ mi alápò mọ́ra mo lápò mọ́ra làǹpẹ́ tèmi dìrò ara giga muri tanda e gbo se ni to ba ku e gbo se lo simi ni ala bi o mama le ku awon ko le ni to ba ku won le lo simi ni muri e gbo se ni to ba ku e gbo se lo simi ni abi ko lo simi muri tanda ibere mi bawo afa mi ibere yi mo lọ bá wọn wò ní ibi wípé sẹ́yìn tí wọ́n bá kú ẹ gbọ́ ṣe lọ sí mi ni àbí kò lọ sí mi o muri tanda sori wípé bàtírà ní ìtọ́kú wọ́n ò lè rẹ́sì fíìsì mo sáré sí fíìsì ìbéèrè yìí mo lọ bá wọn àǹfààní múri mo lọ bá wọn wò ní ìmí wípé sẹ́yìn tó bá kú ẹ gbọ́ ṣe lọ sí mi ni àbí kò lọ sí mi wọ́n wá fi lé mi wípé kò lọ sí mi o kò lọ sí mi mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni life after death life after death ìgbésí ayé ìyẹn láyé ikú wọn ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ìyẹn ìgbésí ayé ìyẹn láyé ikú kí wọ́n ní ìgbésí ayé múrí láyé ikú ìyẹn ni pé bó ṣe rẹ bá lọ bá bọ̀ ṣe ọ̀rẹ́ mi múra sí ìgbésí ayé láyé ikú bó ṣe rẹ bá lọ bá bọ̀ ṣe màmá kó múra sí bàbá kó múra sí ọ̀rẹ́ kó múra sí ìka ló bá bọ̀ ṣe mo fẹ́ kó múra sí ṣùgbọ́n kóró tí ọjọ́ ọjọ́ tó máa fari fari láyé lórí ṣé lórí òní lè sọ̀rọ̀ tí òní lè gbé tí òní lè jẹnu wúyẹ́wúyẹ́ wọn. Bàbá kọ́rọ́ ti ọjọ́ bàbá kọ́rọ́ ti ọjọ́ mo fẹ́ kọ́rọ́ ti ọjọ́ ọjọ́ tó máa fari fari láyé olórí ṣòro ní òní lè sọ̀rọ̀ tí òní lè pé tí òní lè jẹnu wúyẹ́wúyẹ́ mọ́.
ati polo ati tani kamuri orin sala ore ati yore ati bibi sebi orin sala lo omo mo rawa la bi oko ko da ni pa wa po lo no be wo oko ko na ni pa wa po lo no be wo tikanuku to ba de bi to lo oni lati wa le dodo ni ya di pe gugu pa ta ba be laye ama uware omo mo ra mo tori seri ba ta ba ku to karo mo e ba yi wa omo ta ba fi sile gbonko ko re re ba wa ni baba alapaja ti ku e ja lo ki seri mu e dure di awon eyan lo ku ko re ni lo ki baba mo ri di ai wa ni iye ni pe si aye leyin ku ori to da jonzo ami se ni to ba ku e gbo se lo si mi ni abukale ni to ba ku wọ́n lọ lọ sí mi ní múrí ìbéèrè mi ló bá wọn àfá mi ìbéèrè yìí ló lọ́ba wọn ò ní mi àwọn ọ̀jọ̀gbọ́n mi wípé ṣe ni tó bá kú ẹ pọ́ ṣe lọ sí mi àbí kò lọ sí mi ọwọ́ àfi èmi wípé wípé kò lọ sí mi o kò lọ sí mi wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni life after death ìgbésí ayé ayé lẹ́yìn ikú kí wá ní ìgbésí ayé ayé lẹ́yìn ikú ìyẹn ni pé ó ṣẹlẹ̀ bá lọ bá bọ̀ ṣe màmá kó múra sí ó ṣẹlẹ̀ bá lọ bá bọ̀ ṣe màmá kó múra sí ọ̀rẹ́ kó múra sí ìkà ló bá wọ́n ṣe mo fẹ́ kó múra sí ṣùgbọ́n kọ́rọ́ tí ọjọ́ àtàrí àní kọ́rọ́ tí ọjọ́ ẹ̀dá kọ́rọ́ tí ọjọ́ ọjọ́ tó máa parí parí láyé olórí olórí omi lè sọ̀rọ̀ tí omi lè mọ̀ tí omi lè jẹnu wúyẹ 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 mọ́ alájàsáré ìyàbọ̀ ni ó báwa mú sàárà àbá pàmà dada. Báwa mú sára bá bàbá dada. Báwa mú sára bá bàbá dada. Báwa mú sára bá bàbá dada. Alájà sáré yùmí ìyàwó de tó kú. Báwa mú sára bá bàbá. Báwa mú sára bá bàbá dada. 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 Alájà sáré yùmí ìyàbọ̀ dé. Báwa mú sára bá bàbá dada. Orí kò wáyé ìkó sí ọmọ alábí. Mo rí gbogbo apáta láti jẹ̀bi kú. Kò sẹ́ni tí ó ní ọ̀run sẹ́ni mú wọn láyé. Àdúrà táwa ń gbà ni àlẹ́mí gígùn ọ̀ọ́kà pẹ̀láyé. Àti nínú ọláńlá àti nínú ìdẹ̀rọ pẹ̀lú àlàáfíà ara. Sàgbàdà bàbá arúgbó kálọ́mọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá. Ṣéun ládùúrà gbogbo wa. Àní òkú olówó olówó òkú olówó mú bẹ ní sàárè tòlòṣì ń bẹ níbẹ̀ o orí pípẹ́ àtòrí tútù ó ń bẹ ní sàárè ẹwà kùtà bẹ́ẹ̀ rí lọ́dọ̀ ṣẹ́nu bẹ́ẹ̀ rí wà pàbí ta ló fẹ́ kú ṣẹ́nu bẹ́ẹ̀ rí wà pàbí. Mo fi kan rí ta ló fẹ́ kú kọ́kọ́ síta wàá sọ kò sí. Ta ni kú kọ́kọ́ bọ́ síta wàá sọ kò sí. Ta ni òní kú kọ́kọ́ síta wàá sọ kò sí.
to ma je baba la wo to me ko to me wo aboja pastor so mo bibeli go aboja lu pa so mo urani sawaro ti mo jojo kono ma se ide mo salo be ku baba sita wa so si tani ku koko ba sita wa so si tani olu ku baba sita wa so si to ba je baba la wo to me ko to me wo Ibeligo, baboja lupa tomo, kurani, ojojo kono ma se ide fo. Sorry Usman, saba wo ti gbadun, se judgment, gbogbo flejo, ohun bere, saba wo ti gbadun jo be ni aye yi, a o so mo awon o fe ku mo. Ko si ba ti ba fun won wa ni ube, babe, adura ba o ba ba ti pe. Kẹ́mi wa ó kó kárọ̀ mọ́ rẹ̀ pẹ̀yìn wa ọjọ́ ta máa fayé lẹ̀ kárọ̀ mọ́ rẹ̀ wá sí ní ìwà mi. Ó yá ọmọ náà kúrà o, mo ti wo owó lọ, mo ti wo owó lé. Àwọn ọmọ náà kúrà o. Wọ́n ti wo owó lọ, wọ́n lọ ti wo owó lé. Àkíṣorí wẹ̀ méjì, wọ́n ti wo owó lọ, wọ́n lọ ti wo owó lé. Àkíṣorí wẹ̀ méjì, wọ́n ti wo owó lọ, wọ́n ti wo owó lé. Tẹ́lẹ̀ tó kàn ló kàn wọ́n, wọ́n ti wo owó lọ, wọ́n lọ ti wo owó lé. Tẹ́lẹ̀ tó dé bá mi, wọ́n ti wo owó lọ, wọ́n lọ ti wo owó lé. Ẹni tó kàn ló kàn mí, wọ́n ti wọ́, wọ́n ti wọ́ wọ́dẹ. Sọ ní mo kàn rí, oya mo tún ti fẹ́sẹ̀ mú. Mo tún ti fẹ́sẹ̀ mi ni, ẹ̀wọ̀n bí mo ṣe ń kàn rí mi, bí mo ṣe ń sílẹ̀ bá ti bá lè. Mo ṣe ń rọ̀jò ọ̀rọ̀ mi, wípé olóògùn ló gbọ́dọ̀ tẹ̀yẹ káyẹ̀ nígbó. Adé rí òbí, mo yẹ rí ẹyẹ kẹ́yẹ. Pàdé Fàdá òjò tèmi, ṣe ní òjò tàbí ọ̀pá ló ń fi jẹ́yìn ni. Dábàá wa pé orí akọni, akọni àfìdá lálẹ́ o. Gbogbo ọ̀pá ẹ̀ tẹ́ bá pé orí mi wò mọ́. Gbogbo ọ̀pá ẹ̀ tẹ́ bá pé orí mi wò mọ́. Pọ́ńsọ́dà ẹjẹ̀ ń fàṣíkò yín kì í fi kí bọ́dà àmì dandan. Àdìwálé Ayuba Mr. Johnson ní gbogbo ní o ṣe mọ̀ dúpẹ́. Ajọ́ bẹ́bí nílé ní ọmọ ọmọ yàwọ̀ lé ní. Bíbí ìsìnkú parí. Alájọsárí yòówù yabọ̀dé. Gọ́lọ̀ kò forí lò wọ̀rùn. Mr. Johnson, Adéwálé Ayuba. Ẹ̀gbọ́n mòrì tọ́dà dada ni. Kọ́pẹ́ fúdì mi. Alayé wa sọ pé mi, èmi jẹ́ tún bá nú wọn. Alayé kì í mi, ó ní mòrì. Jẹ́ tún bá inú wa. Jẹ́ tún bá inú wa. Mo ní òjò àbúbọ̀, mo ní ti sọ́sẹ̀ ìsàlàfí. Adéwálé Ayuba, àwọn náà jẹ́ tún bá inú wa kọ pé jù. Jẹ́ tún bá inú wa. Lọ́bù kò ṣẹ̀ṣẹ̀ ṣe ti lọ, èèyàn jí. Adéwálé Ayuba. Lọ́bù kò ṣẹ̀ṣẹ̀ ṣe ti lọ, èèyàn jí. Ayuba yes, Katuma ṣe. Òkè lókè, òkè náà wà tẹ́lẹ̀ mú rí, òkè náà ni wà lọ sí. Àdéwà náà Ayuba, Mr. Johnson ló ní. Bóyá ó dé Mr. Johnson. Ìwà ni Ayuba, ó dé Mr. Johnson. Àdéwà ni Ayuba. Ayuba o, Ayuba o, Mr. Johnson o, Ayuba o. Mo ṣe my brother o, come with.
praise with you. Emergency one, God praise with you. Are you my own? God praise with you. Emergency one, put it on down. Emergency one, put it on down. God praise with you. Mr. Johnson, another Mr. Johnson. I'm not a man. Ayu ba de wale Olorun oba Alubari ka so po so po dada ninu se re ati ninu se mi ati gogo omo mo ni abo emi mu ri mo gboro po I'm a young man. I'm not going to be able to do this. Oh, no, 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 no,
Olorun lo mo tani ko mo Oh da mama je o bo ba do la Mama je o bo ba do la Olorun lo mo tani ko mo Ba do aya kaba Important at this point, you know, so you go go. I have a body, you know, Mr. Lily. Important at this point, I have a body, I have a body, don't know. You know, I want you to baba for you I want to go I want you to know I want you to know Aya kaba ara o ti ri ro ro I want you to know Oko ba se so ko I want you to know I want you to know Aya kaba lo ye o mi I want you to know ara o ti ri ro ro Jetson boy, you're a baby boy. Happy birthday, my little Jenny. Our body, thank you next. Our body. Sorry, buddy. I'm not sure. I'm a man. Emi ko ja moriado, roba do yo nsa.
sakere to gojo ma mo do mi ta ori ori ele sakere to ile mi o mi ta ori ele do kere to ile mi la ya ju to ro ko sa ro wo ta ile mi so wa ju to ro ko sa ro wo ta ile mi o ori ori mi ma pa do le ile la ye si mo wa Go pass your body, body. My body, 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 body. Go, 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 Awa baba sha ona ma o yinu ki ko ro ju o ma ko beru be la ro bi na ko le buji mi ba ti mo de ba tan mo da a po si beru ta yo wo ko ni ti yo ta yo wo olu aye wa si u wa ile pelu wa ko re de sa yi ni yo su wa pelu wa ti bo la wa si u fo so sori gogo lori toku iwo mo muri Muriyo kare to ba je ti ka mori Muri ko le to lo yi la nu ba bi mu jo de mo jo de to lo yi wo wo to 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 lo ma bi de to lo ko su mo lo ko Are aduga are aduga Muriyo sari on night ayuba gan for respect ayuba gan tori si ni ogede ko si generation ni o ja ki bi si for respect ani ayuba yen Ati be muri mo like o le sere mo ba ti jo le sere mo se ma ki obe mo respect o le sere at the same time e bo mi sha ni rashida nde e bo mi sha ni rashida nde mo se ma ki rashida mo se respect rashida nde mo like of you ala o muri Mo like shafiu, gan mo se ma ki shafiu alawo. Ayuba yi. Corporate buti ni mo se ma ti sayuba. Mo respect ayuba gan. Sugbon, mo so ni pa generation. Mo ni generation ti mi. Omo mo rawo yes. At the same time, mo ni baba mi sha ni scopi do yan. Hey, e baba mi sha ni scopi. Akọni mi ni si. Mo se ma ki de si na, mo respect de si na mi. Awọn eyan won si generation mi, egbon mi lo je oga mi do. Awọn atajọ nge, tajọ nge. Lẹyin awọn ti mo sọ, awọn atajọ nge. And every memorial of inspiration and music sadi. Kí tó ṣe lọ sí àmì, tí mo bá ti pàṣẹ orin. Ọmọ àìkọ́ ń bẹ̀rù o, bẹ́ẹ̀ lọ̀rọ̀ mi lábọ́ lé ogún jì yìí. Ẹ̀rọ mi gbà tí mo dẹ́ tẹ́tọ́ mo dá a pọ̀ sí bẹ̀. Ọmọ yọwọ́ bọ̀rí sẹ̀ sáyọ̀ wọ ọkọ̀ ní ti lọ sáyọ̀ wọ. Olúwa yẹ wá sí ìhùwà ìdè, pẹ̀lú ọkọ̀ rẹ̀ dé sáyé ní oṣù pa. Pẹ̀lú ajé bọ̀lá wá sí ìhùwà sọ. Gbogbo lórí ìtọ́kù ni wọ́n mọ múrí. Wípé múrí òkèrè tó bá jẹ́ ti ìka mọ́rí gidi. Sori isa bi wa, sani mo kori, awọn ti mo yọwọ wọn, mo ti yọwọ wọn, awọn ti idarukọ wọn ti mo respect mo mọ wọn, ọmọ mọ dáwọ kori. Gbogbo awọn ti mo lọ jù lọ ti mo fi siwaju, níbi iṣẹ́ fún mi mo ni, mo bẹ̀rù wọn, mo respect wọn ni, mo bẹ̀rù wọn, mo bẹ̀rù wọn. Ṣùgbọ́n ara respect. Sẹ́ni wù yẹs, ara ẹni bẹ̀rù wa, ṣùgbọ́n èmi ò bẹ̀rù wa, mo respect wọn ni. Torí wípé àgbà ti bẹ́ẹ̀ yìí tó fẹ́ dé. Àwọn tó bọ̀ lẹ́yìn ni mo bẹ̀rù o, sẹ́ni wù mo bẹ̀rù wọn, àwọn tó bọ̀ lẹ́yìn ni mo bẹ̀rù jù. Ọmọ ọmọ rí yàgbọ́ wa láyé. Níbi tí bá ṣe bá ń ṣe. Mo ṣe wẹ̀ sọ bí ti tiwa, àwọn èmi yàn lọ yìí, òjì sẹ́ sọ̀rọ̀ ọmọ.
majo mada fiwe eyan se ni mu e ba ko mi mo ri ma do do pe ko yi ma do ola mi ani ma se kini yo fun mi eh ma se kini yo fun mi ba se kini yo fun mi ma se kini yo fun mi kini yo kini yo kini yo kini kini yo ma do mo mi do se ma do mo mi do se salami eh won ni ma lo pe ni o ma lo pe ni ani wọn dẹ ma lọ gbani wa o ma lọ gbani o dẹ ti de fẹ ayé gbani ògbóró wọn lọ ní ògbóró wọn gbọ ní ògbóró ìṣòkòwò o ma ti kórè kọ kóyà ọrọ kó orí mú yóò lọ. Bí kálẹ̀ mọ́ sáyìdì ìmọ̀kẹ́ wọn wà máa ní ìkìyẹ ọmọ mi wọ́n gbọ́ ní sáyìdì. Ó lọ ní jìnnà ìyẹn gọ́mọ̀ sílé gọ́mọ̀ ayé rè é. Wọ́n mọ́ ní sáyìdì ayé ńlá. Mo lè kọ́ bá ìṣòro ṣe dada. Bá a tọ́ di ìbúrò bá mi. Ìbúrò bá mi. Ọkọ̀ ìyàwó tuntun. Ìbúrò bá ọkọ̀ ìyàwó. Àmà tó bọ́ lọ́nà. Ọ̀rọ̀ kílásíkà ni ìgbà tó fẹ́ ṣe ìyàwó kò sọ fún yín rárá. Ó pè pamọ́. Ẹ fi ilẹ̀ tó bá bí wọn ẹ jẹ́ kọ́ wá bá yín ìtẹ̀mà fojú òrì. Tọ́jú sílẹ̀ ètùdé èèyàn mùrí gbọ́dọ̀ sílẹ̀ àjọ alẹ́ níwájú mi sílẹ̀ ara mi èèyàn ti múró gbà lá ìmúró bá mi èèyàn ti mọ sáyìdì ẹran ni ló ní mú rí. Ṣé mi sí mo ti tẹ̀ bá sínú bá? Mo tún sí ìrò pọ̀ sí. Ọmọ máa ń gbọ́dọ̀ sínú bá mi. Mo ti rà fàtàrà sínú bá mi. Mo tún wà rájà ńlá sẹ́nu ọ̀nà bá mi. Mo ra kiri ń wà lẹ́kùn. Mẹ́nu ọ̀nà bá mi. Ìfẹ́ lọ́lá ni wọ́n wà. Orí sọ́dọ̀ àná mi. Sori wípé èmi nìkan kọ́ ni mò ń ṣeré. Lẹ́nu yìí, Adéwálé Ayúbá ọ̀fẹ́ ni mi. Mr. Johnson gbọ̀ngàn. Mo ṣe mo dúpẹ́. Adéwálé Ayúbá. Mo ti recognize mi ju ìmọ̀ lóró lọ. Bí mo ṣe lérò lọ, ó recognize. Àrẹ̀mọ̀ fún yìí yóò mọ̀. Ó lè mi jẹ túmá. Ó ní inú àwọn èmi ni jẹtumọ́, àbó mi jẹtumọ́, ìyáwá mi jẹtumọ́, ìṣẹ̀lẹ̀ ní òun borí. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ̀bẹ̀ tó. Sẹ̀mí ń bẹ̀ bẹ́ẹ̀ tó. Bẹ̀bẹ̀ tó, báwo lẹ̀? Báàjọ sẹ̀mí ń bẹ̀, àwọn ti sẹ́wọ́n àìsí. Báàjọ sẹ̀mí ń bẹ̀ bẹ́ẹ̀ tó rí. Èlò borí sábà, nínú ọkọ̀ mi ló rí màá Bájá sẹ́ni ti kà wá jà. Orí mi jà forí, Adéwálé mi jà forí. Ó ní ìwọ̀ tẹ̀sílẹ̀ kò wúlò lọ́wọ́ sọ́jẹ́. Mr. Kane, kọ́ lọ́hùn bájá sẹ́ni ti kà wá jà sẹ́ni ti wọ̀. Àwọn dàdarú, dàdarú kú dárú, ọjọ́ sẹ́ni ti wọ̀. Bájá sẹ́ni ti kà wá jà sẹ́ni ti wọ̀. Bájá sẹ́ni ti kà wá jà sẹ́ni ti wọ̀. Àwọn ọmọ dárú, ọmọ dárú. Lẹ́ni àgbójokùnlé kò jọ ní ọgbà ṣẹ́wárí pé ìmúníkà ìmúníkà múrí ìmúníkà ìmúníkà kòkòrò wọn ṣe fi. Ìkà ló gún yẹrú ló gún yẹrú tó ń ṣe bẹ̀rẹ̀ pẹ́. Láṣẹ ní ṣe máa ro pa fún bàjọ́ kíkà má jọba kíkà yé jọba ọ̀nà ọ̀ka bí mo ṣe ń gbé bò sí tí mo ń gbé tán. Lọ́lọ́run ló mọ̀ ọ́n dání kan ò mọ̀wó. Ìgbàrá ló ń lò, ìgbàrá tó kù. Ìgbàrá tó kí ó sì kí. Ìgbàrá ló ń tẹ̀.
kara fori lo mo ngara ya ni si lo mo ngara chonda bitoda bagara ko so sami to le gara ara diga ejo ori ti si ngara lo wa ngara kadu to ma to no si ma yo ngara chi ti puri to ma fo ji ko roro o ma ni alabio sherevi ikara ko lomo ikara tonda lomo ikara lomo ba ko se woju ikara tonda ko se mo bala wono muri ara ma so pawo o ma se ti ye gogo ikara tonda ko iyo ikara tonda ikara tonda ikara tonda lomo muri awon ko ti gara jiki kara kadu kara kara ko si ko kora awo ko si kara wa po mi wo kara pa po mi ikara ta ta lo mo ikara ko ti tori ni pe olohun bi ero tori bara o ba nso ko fa ya wa ni olohun bi ero olohun bi ero ikara ta ta yes ikara lo mo omo mo ri ya wo da ile ikara ala ikara tonda emi ara la ra ti lo ara ma na Arada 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 asibaisojo ani ko kiri o ta wa sha atepo ni se oko ani ki soko so ka ti ya pa ya be ni se olode oya ki soko so ka ti ya pa ya be ni se olode ori ti o mori ta ta ji ja bu ja ku ni ninu gori gori ti ta ma ta pa o ninu kede kede Mani mani so ba ti le da go go ko ma lo na te la go go lo du ni se gbo awani gbo emi ni ka pa te mi ni so be do puri gbo kori ko gbo lo ba a lo ba re ai mo ye yo ni wa si lo ba iri ta pa won so to su si wa ju wo kuru si ba ni won le ka si ipa wa lo won bi pe won o lo ba ri dori si si lo ba lo ba ye lo ba lo ba lo ba lo ba ye ara ra o lo ba lo ba ye lo ba lo ba lo ba lo ba lo ba lo ba eh lo ba lo ba lo ba lo ba eh ro ra o lo ba lo ba lo ba lo ba lo ba lo ba eh ro ra o lo ba lo ba lo ba igba o si fa de nkan ba la bi awon kan lo la do wọ́n ti lọ àtọ̀ kan jẹ́ sẹ́dífùn yẹ́sì àwọn kan lè fún ọ́rọ́ sẹ́dífùn ọba tó kọ jẹ́ ẹlòmíín ló lè la ọmọkùnrin yàwọ̀ wọn láyé àwọn tó lè gbà lánàá sẹ́dífùn tó lè parí àwọn láàrin wọn múrí tààrẹ́ dá fún wọn lọ́wọ́ sáré ẹ̀sìpẹ́ẹ̀sì wọn wọ́n lè gbà gidi ìyẹn ní àdán àwọn láàrin wọn táwọn ṣe ìbá wọn sẹlẹmù níbi kiri àwọn làpọlẹ àwọn tó ló bá lànà sọlẹ gbọrẹ ni
àmọ́ àwọn tó ló bọ̀ lánà múrí tó sì gbà lò wọ́n láyìn wọ́n sì gbà lò àwọn orí wọn àwọn.